prophecy we prevail over our lives in the name of Jesus. Happily listening in Jesus. Ninu ayewa anu ko sogo ninu aye anu re baba
gloria. Praise the Lord. It's now time for our prophetic choir to come up for their ministration. Pardon and cleanse within.
Praise the Lord. Let's rise up to pray. Father, in Jesus' name, our Lord and our Father, we appreciate you for grace and mighty things you are doing in our life, especially in this month of mercy. Accept our thanks, O Lord, in the name of Jesus. We thank you for the journey mercies in the life of the members and as well in the life of our Father in the Lord. As well, I accept our thanks, O Lord, in the name of Jesus. Lord, we have gathered ourselves unto thee this morning. I pray that you want to speak to us, that you give us the understanding of your word, O Lord, in the name of Jesus. Enlighten us from your scripture, Lord, in the name of Jesus. At the end of today's service, I pray that
will be a source of blessing to your world and to our family in the name of Jesus. Thank you because of answer. In Jesus' name we pray. Praise the Lord. Let's be seated. We thank God for all he's been telling us in this church so far. And it is out of our study today that, or for the past few weeks now, that we will still talk about in this message. And that is where we read in our text, that Psalm 127. And the message from that passage is titled, Unless the Lord Builds the House. Unless the Lord builds the house. I want to give us a parable this morning. And the parable goes thus. Whosoever that the cocoa is alive. When I see parents, anything cocoa baye lo man lo. So when I, at times when I see parents that have their children in nursery, kindergarten, even primary, and they are boasting, my children are godly, they are obedient, they are doing this, they are doing that at home. I quickly call their attention and say, hey, parent, wait a minute. Let them go to, let them get to secondary school. Let them get to higher institution. It is then you will come out boldly and say, when they remain in the Lord, when they behave the way of the Lord, then you will be able to say, yes, my children, they are godly. Nigba mi tin ba ri awon obi mi ran ti won yan gan nitori pe awon mo wa ni ile iwe akobere ti awon mo wo ti dele grammar to pe awon mo mi te ri yi omo Olorun ni won won faraji fun Olorun ma wa pe akiyesi won pe etin suru e ma ti bere ti ma yan gan na aye awon mo won yi e je ki won de ile iwe grammar tabi ti won ba de ile iwe university ti e si ri pe won duro sisin ninu oro Olorun nigba yen na ni e to le lenu oro. But my prayer is that the wisdom, the knowledge, the understanding we need to train these children right from the cradle to that level of getting to higher institution and without wavering, without looking back from whatever you have inculcated in them, the Lord will give and grant unto us as parents in Jesus' name. Amen. Adura mi se awa obi ni pe ogbon ati ori ofe ta fi ko awon omo won yi ni oro Olorun ni ilana Olorun ti won ni boju weyin ninu re ni gbogbo ona Oluwa yo fi fun ani oruko Jesu. In that our text verse 1. Ni bi kika wa ni ese akoko. Says except the Lord build the house. They labor in vain that build it. Except the Lord keep the city, the watchman work wicked but in vain. Bi ko se pe Oluwa ba ko ile na awon tin ko nsise lasan bi ko se pe Oluwa ba pa ilu mo olusoji lasan. My question now is this. Ibere mi si wa na ni eleyi. How will God build our homes? Bawo ni Oluwa se le ko ile wa? And I can quickly give us an answer here. Mo le fun ani idahun. The Lord will build our homes only when we realize our own, when we release our homes into his care. Because it will not force us. He will not compel us. Not only that, he will build our homes when we see these children. You see, that place where we read, that's let's see verse 3. They say, children are an heritage of the Lord, and the fruit of the womb is his reward. And I want us to note three things. Say, an heritage of the Lord. Note of. Note that of. Note it. Now, the children, they belong unto the Lord. Then, when we give birth to them, they are given unto us to be heritage to us. And he will expect us to take care of them, to nurture them,
to polish them and present these children back unto him for an heritage. Olorun wo wi pe boye fun wa ni awon omo won yi o fe ka toju won ki a ti ona won dara dara ki a boju so won ki a si tun wa da awon omo won yi pada gege bi ni fun ohun Oluwa. An heritage of the Lord. Ini Oluwa. Heritage to us as parents. Ini fun awa gege bi obi. Then we prepare them. Nigba ti a ba pese won sile. And present them back unto him for his own heritage. Ti a si da pada fun owo Olorun gege bi ini Oluwa. Let's see the life in 1 Samuel, that's the life of Anna and Samuel. E je ka wo igbe aye Anna ati Samuel ninu iwe Samuel kini. In 1 Samuel chapter 1. Iwe Samuel kini ori kini. Chapter 1, we read verse 26. Ese kerindini ogbon. Verse 26. And she, now this is Anna now talking. Anna ni o soro ni bi. He requested for a male child from the Lord. O bere omokunrin ni owo Olorun. And God gave unto her. Olorun si fun ni omokunrin yi. She polished her. I mean polished him. O toju omo na. Prepare him. O pese re sile. Nourished him. O toju re. She now took Samuel back unto the priest. O wa da Samuel pada si odo alufa. And getting to the priest. Nigba to odo alufa. She is now talking. O wa npa soro. And she said, "Oh my Lord, as thy soul liveth, my Lord, I am the woman that stood by thee here praying unto the Lord. For this child I prayed, that is, this is the child I pray for, and the Lord hath given me my petition, which I asked of him. Therefore, also, I have lent him to the Lord. As long as he liveth, he shall be lent unto the Lord." And he worshiped the Lord there. Anna si wi pe Oluwa mi bi okan re ti wa laye Oluwa mi emi ni obirin na ti o duro ni eba odo re nihin ti n toro lodo Oluwa omo yi ni mo n toro Oluwa si fi dahun ibere ti mo bere lodo re fun mi nitori na pelu emi fi fun Oluwa ni gbogbo ojo aye re nitori ti mo ti bere re fun Oluwa won si wole si Oluwa nibe. So we can see here a le ri ni bi God was having Samuel with him in heaven. Ipe Olorun ni Samuel pelu re ni orun. As his heritage. Gege bi ni Oluwa. He gave Anna. O wa fun Anna. As heritage to Anna. O fun Anna gege bi ni fun Anna. Anna prepared this child. Anna pese omo yi sile. Polished and nourished him. O toju re. And took him back unto the Lord. O si da pada fun Oluwa. And that is how God wants us to do with our children. Bayi ni Olorun fe ki awa na ki o se pelu awon omo wa. So when we do this, nigba ta ba se leyi, there won't be problem. Ki yo si wahala. And that is what the scripture is telling us in Psalm. So that by the time you polish these children, you nourish them, and you allow them, you make them to know the Lord. Nigba ta ba toju awon omo won yi ti a pese won sile, ti a fi ese won mo na Olorun. It means You are preparing them and you are giving them back unto the Lord. Ele tumo si pe o npese won sile lati da won pada si odo Olorun. In Proverbs 22. Ninu iwe owe orikeji le ni ogun. Proverbs 22. Owe orikeji le ogun. Read verse 6. Ese ikefa. To omode ni ona ti yo to nigba ti o ba dagba tan ki yo kuro ninu re. Samuel did not reject what the mother was doing unto him. Samuel ko ko gbogbo si mama re to fi nto. It means Samuel was properly brought up in the way of the Lord, to obey the Lord and to serve the Lord. Ari pe a to Samuel ni ona Olorun lati ma gboran si Olorun ati lati ni iberu re. And now when the mother was taking him back to the Lord, no argument, there was total submission. Nigba ti mama re fe da pada si odo Olorun ko si pe idayede laarin awon mejeji o jo wara re patapata. Let's see another child. E je ka wo omo miran. That's Timothy. Timothy. Timothy was brought up by both the grandmother Lois and his own mother Eunice. Ari pe Timothy iya re ati iya re ni o toju re dagba. And the name of the father was not even mentioned there. A ko tile daruko baba re rara. And
that is to tell us that women, mothers, we have a lot of work in our hands to do with our children. And the Lord will help you. I said the Lord will help you. Amen. Let's look at 1 Timothy chapter 1. 1 Timothy. Timothy ukini. Chapter 1. Ori ukini. Verse 5. Ese ikarun. Shugbon. No, 2 Timothy, please. 2 Timothy chapter 1. Timothy ukeji, ori ukini. When I call to remembrance the unfeigned faith that is in thee, that's Paul talking to Timothy now, that which dwelleth first in thy grandmother Lois and thy mother Eunice, I am persuaded that in thee also there is the same faith. Nigbati mo ba ranti igbagbo ileton ti nbe ninu re eyi ti o ko wa la ninu loide iya nla re ati ninu Eunice iya re mo si gbagbo pe o nbe ninu re pelu. This is the faith that was in the life of grandmother of Timothy, the same faith in his mother, Eunice. And now Paul is now confirming that, yes, I am persuaded that the same faith in these people, the same faith is in you. And that is why Moses became very instrumental in the ministry of Paul the Apostle. Paul also ni pati Timothy wipe nigbati o nri igbagba iseton ninu aye iya re ati ninu aye iya iya re wipe o ni idaniloju oko un bale ninu Timothy idilele ti Timothy to se je irinse nla ni akoko ise ranse ti Paul. So when the Lord sees your sincerity and faithfulness, it will build your home. Anna made a vow and she fulfilled it. Nigbati Olorun ba ri ijoloto re ati duro sisin re yo ko idile re gege bi ona se se ileri to si mu eje re se. And that is where the problem comes now. Nibi ti isoro ti didere. When we be looking for these children. Nigbati won te a o ma wa omo. We are praying. A ma gbadura. We are making promises. A ma se ileri lori sisin. Oh Lord, if you can give me just one. Oluwa to ba le fun mi ni eyo kan soso. I will make sure I train up to serve you. Ma to omo yin lati ma sin oni. But when eventually children come, gẹ́rẹ́tì àwọn ọmọ bá wọlé dé. What happened? Kí ni yóò ṣẹlẹ̀? Family altar, let them sleep. They wouldn't know what we are doing. Pẹpẹ bí ẹjẹ kó ń sun, ò tí lè mọ nǹkan tá à ń ṣe jàre. Let's go to church. Ẹjẹ ká lọ sílé ìjọsìn. Má bá mi church o, máa sùn. Don't follow me to the church. Make sure you rest at home. Already you have said it. O ti sọ bẹ́ẹ̀. That they should not come to church. Wípé kán máa wá sílé ìjọsìn. They should continue to sleep. Wọ́n máa sùn lé. It means you are not ready to surrender your home unto the Lord. Ele to tumo si pe o setan lati jowo ile re patapata fun Olorun. And what the vow you made before you have these children. Awon eje ti o je ko to bi awon omo wonyi. You are going back on them. O ti wa npe yin da ninu re. And the Lord will not be happy with you. Inu Olorun ko si le dun si o. If we look at the vow of Anna in 1 Samuel chapter 1. Ti a ba wo eje ti Anna je ninu iwe Samuel kini ori kini. Verse 11. Ese ikokanla. 1 Samuel chapter 1 verse 11. Samuel kini ori kini ese ikokanla. Ohun si jeje o si wi pe Oluwa awon omogun bi iwo ni tooto ba boju wo iponju iransebirin re ti o si ranti mi ti iwo ko si gbagbe iransebirin re sugbon bi iwo ba fi omokunrin kan fun iransebirin re nigba naa ni emi o ri fun Oluwa ni gbogbo ojo aye re abe ki yo si kan lori. Did she fulfill the vow? Eje to je yi. I'm asking the church now from where we have read so far. Nibi ta ti ka yi eje to je se o mu se bi. Did she fulfill the vow? Se o mu eje re se bi. The Lord saw her faithfulness. Olorun wa ri ijoloto re. Sincerity. Ijoloto re. And she was blessed. A si bukun fun. Today. Lónìí. Made a vow unto the Lord. Jẹ́jẹ́ fún Ọlọ́run. And by this time next year. Wípé irú ìwòye ọdún tó ń bọ̀. You will remember this message. Ìwọ náà yóò rántí ọ̀rọ̀ tó ń bọ̀ yìí. And we will celebrate with you. A ó sì bá ọ ṣàjọyọ̀. I say we will celebrate with you. Amen. What about when we are praying to know the will of God in marriage? Àbá òwò ni nígbà tí a ń gbàdúrà láti bẹ̀rẹ̀ fún Ọlọ́run nínú ìgbéyàwó. To know the husband.
Lati mo oko ti a o fe. To know the wife. Abi aya ti a o fe. And a vow was made. Ti a si wa jeje. If you are in such condition. So baba ni ru ipo yi. Please go and redeem that vow. Ah, mo ro pe ko lo so eje re. When I marry Lord. Pe Oluwa tin ba ti wa se iyawo. I will serve you better. Ma sin o tokan tokan. Just give me my wife. Se fun mi ni iyawo temi. Wife comes. Iyawo de. Wife now become hindrance for you to serve the Lord as you are supposed to. Iyawo wa je idiwo idena fun wa lati sin Olorun bo se ye bo ye to ati bo ti ye. Or the husband comes. Tabi oko wa de. Problem comes to serve the Lord. Isoro ati wa sin Olorun ni toko toko wa de. Children come. Omode bayi. Ah, we didn't see you at the Sunday school. Ah, is it children? They don't allow me. Ah, rin le kojo sin mi. Oh, emi na ko awon mo won yi ni. Are we now blaming God for blessing us with these children? Se awon ambenu atelu Olorun a fe re pe Olorun lejo pe o fun wa ni omo bi. Now we have forgotten our vow. Ati gbagbe awon eje ti a je. And the Lord will not be happy with us if we forget. Inu Olorun o le du suwa nigba ta ba gbagbe eje wa. In our text verse 4. Ninu ibi ti a ibi kika wa ese keri. As arrows are in the hand of a mighty man, so are children of the youth. Bi o patiri lowo alagbara be na ni omo ewe. When our children become arrows in our hand, we rejoice. Nigbati awon omo wa ba di abi ofa lowo wa inu wa ma dun. Because they can be used to defend and at the same time to attack. A le lo won lati duro gege lati koju ija si ota. In those days. Ni igba yen lohun. It was time of war. O je agoko ogun. So when you have them. Nigba te ba ni won lowo. When there is a war at your doorstep, you send go and check who is knocking. Ah, they are enemies. They will have bombarded those enemies even before the parent at home knows what is going on. Nigba ti e ba so pe ta lo nkan le ku lenu ona le pe eyan mo ye lo wo won nigba ton ba de be ton ni ke awon ota ni ki awon obi to yoju gan awon mo ti koju ita ti gbo awon ota. But today, sugbon loni, they are there for us. Won wa nbe fun wa. To do what? Lati se kini. To defend us. Lati daabo bo wa. Against old age poverty. Lati daabo bo wa. Ni saju igbarugo wa. Against shame. Against they are there to defend us against shame, against ridicules. Won wa nibe lati daabo bo wa tako itiju. Especially in our old age. Ni akoko gbo wa. But as is good as they are arrows to defend us. Bi won se dara to ti won je ofa. When children are out of hand, what happened? Nigba ti omo ba ti wa to ti koja agbara obi kini yo sele. They become arrows in the heart. Won wa di ofa ninu okan. Dagger in our heart as parents. Awa di ake ninu okan wa gege bi obi. Then we will start to pray. Awa bere ti ni gbadura. David experienced the same thing when the children became arrows in his heart instead of becoming arrows in their hand. Ah, Dafidi na ni iru iriri bayi nigba si awon omo re ti won wa di ake ni okan re ti ki se ti ofa ni owo re mo. I pray this type of prayer you will not pray it as parents. Mo gbadura pe iru adura yi e o ni gba gege bi obi. Let's look at that prayer in Psalm 144. E je ka wo adura ti o gba yi ni ese ikerin le ni ogoje. In verse 7. Ese ikeje. Owo re lati oke wa yo mi ki o si gba mi kuro ninu omi nla ni owo awon omo ajeji. Verse 8. Enu eni tin soro asan owo otun won si je owo otun eke. Verse 11. Yo mi ki o si gba mi lowo awon omo ajeji. Enu eni tin soro asan ati owo otun won je owo otun eke. You will not pray this prayer. Oh, ni gba ru adura bayi o. But what happened before David prayed this type of prayer? Ah, isele won lo sele gan ki David to gbaru adura bayi. If you look at that verse 11. Ti a ba wo ese kokan la. Read me and deliver me from the hands of strange children whose mouth speaketh vanity and their right hand is a right hand of falsehood. Mi yo mi ki o si gba mi lowo awon omo ajeji eni tin soro asan ati owo ti won je owo tun eke. That is why we parents we need to be very very careful. Idilele yi gege bi obi agbodo kiesara. Careful so that we will not incur the wrath of God, which will eventually come to pass in the life of these children.
pe ki a ki esara ka ma ba fa egun olorun ibinu olorun eleyi ti o wa sori awon omo yi ni oreyin reyin. We all know what David did. Ah gbogbo ala mo ti David se. To Uriah. Si Uriah. Second Samuel. Samuel ikeji. Chapter 12. Ori ikejila. Second Samuel chapter 12. Samuel ikeji ori ikejila. Verse 10. Ese ikewa. Nje nitori na ida ki yo kuro ni ile re titilai nitori pe iwo gan mi iwo si mu aya Uriah ara Hiti lati fi se aya re. Verse 11 and 12. Bayi ni Oluwa wi kiyesi emi o je ki ibi ki o de si o lati inu ile re wa emi o si gba awon obirin re loju re emi o si fi won fun aladugbo re ohun o si ba awon obirin re sun niwaju orun yi ati pe iwo se ni ikoko sugbon emi o se nkan won yi niwaju gbogbo Israeli ati niwaju orun. Because of the sin of murder committed by David. Nitori ese paniyan ti David da. So parents. Eyin obi. We need to be careful. Agbodo kiyesara. In whatever we do. Ohunkohun yowu ti a nse. Whatever we say. Ohunkohun ti a nso. Wherever we go. Nibikibi ti a ba n lo. Because at the end of the day. Nitori ni opin irinajo wa. It will have either positive or negative influence over our children. O le ni ipa rere tabi ipa buburu lori awon omo. David killed Uriah. Ah, David pa Uriah. Took his wife. O gba aya re. And now. Bayi. Prophet came to him. Ah, woli wa wa si odo re. David. Dafidi. See what you have done. Wo n ti o se yi. And that pronouncement came upon David. Ore egun yi wa wa si ori Dafidi. But he will not be the only one that will suffer. Ohun ni koko ni yo jiya egun ti a so yi. The children, it will be one of those children or more of these children that will carry out the pronouncement eventually. Ikan lara awon omo abi lopolopo awon omo ti o bi won yo mu egun yi wa si imuse. Now, let's look at how this pronouncement came to pass in the family of David through Absalom. E je ka wa wo bi oro odi ta so sinu aye David bo se wa si imuse ninu aye omo re Absalom. In 2 Samuel chapter 13. Ninu we Samuel keji ori ketala. Verse 11. Ese kokonla. Nigba ti o si sumo lati fi onje fun, ohun si di mu, o si fi fun pe wa dubule ti mi, aburo mi. Verse 14. Sugbon o ko lati gbo ohun re, o si fi agbara mu, o si segun re, o si ba dapo. This is Tema. Eyi ni Tema. And Amnon. Ati Amnoni. The two of them, they are brothers and they are brother and sister. They are the same children of David. Awon omo wonyi won je egbon taburo omo baba kan na ni won. How will you feel as parents? Bawo ni yo se dun mo yinu gege bi obi. When you see your children. Nigba se ba ri awon omo yin meji. Making fun with themselves. Ti won jijo nse ere idapo laarin ara won. But remember the cause David incurred, the wrath of God incurred when he killed Uriah. E je ka ranti egun ti Olorun gun ibinu Olorun lori David nigba to pa Uriah. This is Amnon. Eyi ni Amnoni. This is a sister. Oh, you can't do this to me. You are my brother. Omobirin wa so pe ah o le se le fun mi egbon mi ni o. But he forced her. Igbo fi pa ba lo. Not only that. Eyi ni kokko. In verse 28. Ese keji din ni ogbon. Absalom si fi ase fun awon iranse re pe ki eyin ki o ma kiyesi akoko ti o ti won ni yo mu okan Amnoni dun. Emi o si wi fun yin pe kolu Amnoni ki e si pa. E ma beru. Verse 29. Ese kokan din ni ogbon. Awon iranse Absalom si se si Amnoni gege bi Absalom ti pase. Gbogbo awon omo ba si dide olukuluku gun ibaka re won sa. Now, Tema happened to be direct sister to Absalom. Tema je aburo omo iya pelu Absalom. Amnon is from another mother. Amnon ni je omo iya mi. When Absalom heard that Tema has been defiled by Amnon, they are the same children of the same father. Nigba ti Absalom gbo pe ati ba aye aburo ohun je, bo le je pe omo baba kan na ni won. Absalom mark Amnon. Absalom wa fi oju si Amnon lara. And eventually Absalom kill Amnon. Amnon. Absalom papa wa pa Amnon yi. The same children, the same they have the same parent. Omo baba kan ni won.
Now, how will you feel as parents? Báwo ni yóò ṣe rí gẹ́gẹ́ bí òbí? When your children, when they are killing themselves, while you are still alive. Nígbà tí àwọn ọmọ yín bá ń para wọn nígbà tí wà láyé. But remember the cause. Ẹ rántí ègún. Remember what the father did. Ẹ rántí ohun tí bàbá ṣe. And all this brought together. Bàbá wa kó gbogbo rẹ̀ pọ̀. Made David to pray that prayer. Òun ni ó wá ṣe okùnfà àdúrà tí Dáfídì gbà yìí. That read me. Pé Olúwa. But it will take a special grace. Ó nílò oore ọ̀fẹ́ Ọlọ́run. For God to answer such prayer. Kí Ọlọ́run tó lè gbọ́rú ẹ̀bẹ̀ àdúrà bẹ́ẹ̀. In in chapter 15 of the same book of 2 Samuel. Nínú ìwé Sámuẹlì kejì orí kẹẹ̀ẹ́dógún. Even before then, remember Absalom sent his father packing from the throne. A rí pé Absalom lé bàbá rẹ̀ kúrò lórí ìtẹ́. He would have killed the father. Ìbá ti pa bàbá rẹ̀. But the father ran away. Ṣùgbọ́n bàbá rẹ̀ sá. Now in that 2 Samuel 15. Nínú ìwé Sámuẹlì kejì orí kẹẹ̀ẹ́dógún. Verse 6. Ẹsẹ̀ ìkẹfà. Irú ìwà báyìí ni Absalom a máa hù sí gbogbo Ísíráẹ̀lì tí ó tọ ọba wá nítorí ìdájọ́. Absalom sì fa ọkàn àwọn ènìyàn Ísíráẹ̀lì sọ́dọ̀ rẹ̀. In verse 10. Ẹsẹ̀ kẹwàá ṣùgbọ́n Absalom rán àmì sáàrin gbogbo ẹ̀yà Ísíráẹ̀lì pé nígbà tí ẹ̀yin bá gbọ́ ìró ìpè kí ẹ̀yin sì wí pé Absalom jọba ní Hebroni. He overthrew the father. O lé bàbá rẹ̀. He sent his father out of the throne. Ó lé bàbá rẹ̀ kúrò lórí ìtẹ́. He's a child. Ọmọ ni o. Like our children. Gẹ́gẹ́ bí àwọn ọmọ wa. I pray. Mo gbàdúrà. Our children, they will, instead of being arrows in our heart, dagger in our heart, they will be arrows in our hands in Jesus' name. Àdúrà mi ni pé àwọn ọmọ wa kàkà kí wọ́n jẹ́ ọfà ní àyà wa ní ọkàn wa tàbí àáké ní ọkàn wa, wọn yóò jẹ́ ọfà ní ọwọ́ wa ní orúkọ Jésù. Now the last pronouncement by Prophet Nathan. Ọ̀rọ̀ ìkẹyìn tí wòlíì Nátánì sọ. He said, David, you kill Uriah secretly. O ni Dáfídì ní ìkọ̀kọ̀ ni ìwọ́n ṣe léyìí. You snatch his wife secretly. O gba ìyàwó rẹ̀ ní ìkọ̀kọ̀. But when I will do my own. Ṣùgbọ́n it's going to be in the public. Nígbà tí èmi ò bá ṣe tèmi. And it came to pass. Gbangba ni Olúwa yóò ṣe. It came to pass. Ó sì wá sí ìmúṣẹ. In 2 Samuel 16. Nínú ìwé Sámuẹlì kejì orí kẹrìndínlógún. Verse 22. Ẹsẹ̀ kejìlélógún. Wọ́n sì tẹ́ àgọ́gọ́ fún Absalomu ní òrùlé. Absalomu sì wọlé tọ àwọn obìnrin bàbá rẹ̀ ní ojú gbogbo Ísíráẹ̀lì. The Lord will help us. Olúwa yóò ràn wá lọ́wọ́. I say the Lord will help us. Mo ní Olúwa yóò ràn wá lọ́wọ́. So parents this morning. Ẹ̀yin òbí ní òwúrọ̀ yìí. Including myself. Àti ẹ̀bí fúnra mi. We have a lot to do. A ní ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ láti ṣe. Peradventure what majority of us are passing through today could be as a result of what our fathers have done. Bóyá ohun tí gbogbo tí àwa náà ń là kọjá lónìí lórí ọmọ, bóyá ohun tí àwọn bàbá ńlá wa ti ṣe ni. That is now telling on us. Eléyìí tó wá fara hàn nínú ayé wa. And if we fail to remove those curses. Tí a bá kùnà láti ré gbogbo ègún yìí dànù. And we pass these curses over to our children. Tí a bá tún jẹ́ kí ègún ìkórè kọjá lọ sínú ayé àwọn ọmọ wa. It will become a generational curse. Yóò wá di ègún ìran. It will turn to a foundational problem. Yóò wá di ìṣòro ìpìlẹ̀. But the Lord will help us this morning. Ṣùgbọ́n Olúwa yóò ràn wá lọ́wọ́ ní òwúrọ̀ yìí. That is why we will rise up. Ìdílélẹ̀ ìsáà fi dìde dúró. Just look at your life. Ìwọ náà yẹ ayé rẹ wo. This thing that I'm passing through. Àwọn ohun tí ò ń là kọjá yìí. Did I inherit them from my parents? Ǹjẹ́ àjogúnbalẹ̀ látọ̀dọ̀ àwọn òbí mi bí? No settled home. Kò sí òní ìdílé tí ó ń lálàáfíà. The children are wayward. Àwọn ọmọ ti ya tara wọn. And you have no will. O sì ní ìfẹ́ ọkàn. Just ponder over this thing. Ìwọ náà ṣàṣàrò lórí ọ̀rọ̀ yìí. Let's rise up to pray. Ẹ jẹ́ kẹ́ni èdò láti gbàdúrà. When Daniel was praying. Nígbà tí Dánielì ń gbàdúrà. He remembered the sins of his fathers. Ó rántí gbogbo ẹ̀ṣẹ̀ àwọn bàbá ńlá wọn. And he begged for forgiveness. Ó bẹ̀bẹ̀ fún àánú. Today. Lónìí. Peradventure what you are passing through is as a result of foundational causes or problems. Bóyá ohun tí ìwọ náà ń là kọjá, ó dálé lórí ogun ìpìlẹ̀. You will call upon the Lord. Wàá
Visit my foundation today. I don't want it passed over to my children. I don't want my children to be dagger in my heart. I don't want my children to be arrows in my heart. I want them to be arrows in my hand. Pray now. Tell the Lord. Look at what you are passing through. And cry unto the Lord. Have mercy upon me. This thing is becoming a generational, foundational problem. Forgive the sins of my father. Have mercy upon me today. And save me. Deliver me. Pray unto the Lord now. Let's pray very well. Let's pray aggressively. Ẹ jẹ́ ká gbàdúrà pẹ̀lú ìtara. It's a serious matter. Ó jẹ́ nǹkan tí ó ṣe kókó. And it's a serious issue. Ó sì jẹ́ nǹkan tí ó ṣe kókó lọ́pọ̀lọpọ̀. And therefore, torí náà, let's pray aggressively. Ẹ jẹ́ ká gbàdúrà pẹ̀lú ìtara. In order for God to have mercy on us and our family. Kí Ọlọ́run kó lè ṣàánú fún wa àti ìdílé wa. Jesus name we pray. Ni orúkọ Jesu ni a gbàdúrà. Please let's pray very well. Ẹ jọ̀wọ́ jẹ́ kí a gbàdúrà dáradára. Let's pray aggressively. Ẹ jẹ́ ká gbàdúrà pẹ̀lú ìtara. Because that message is very, very relevant to our need. Nítorí ọ̀rọ̀ Ọlọ́run tí a ti gbọ́ yìí, ó níṣe lọ́pọ̀lọpọ̀. And it's very, very practical. Ó sì jẹ́ ohun tí ó wà tí ènìyàn fi sójú ṣe. When you pray very well. Nígbà tí o bá gbàdúrà dáradára. There are so many things God will share with you or God will reveal to you. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni Ọlọ́run yóò ṣe àfihàn rẹ̀ fún ọ. And that is why we don't joke with the word of God and as well with prayer when it comes to a matter like this. Dí nìyí tí ọ̀rọ̀ bá tó bá ti dójú ọ̀rọ̀ báyìí, o kò gbọdọ̀ nílò láti máa fi ọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ Ọlọ́run nítorí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni Ọlọ́run yóò máa tú àṣírí fún ọ. Are you to learn a lot from messages of many great ministers, that is, especially those God has used for us in one time or the other, or one way or the other. Ní ọ̀pọ̀ ìgbà ni mo máa ń kẹ́kọ̀ọ́ lára àwọn ìránṣẹ́ Ọlọ́run, àwọn tí Ọlọ́run ti lò ní ìgbà kan rí, àtàbí tí ó ń lò nísinsìnyí ní ọ̀nà kan tàbí ọ̀nà mìíràn. And that is why it's very, very important for the ministers of God to be well grounded in the word of God and as well be matured in all, that is, have practical experience in life so that your message will be relevant and as well be practical. Ìdí nìyí ló fi yẹ fún gbogbo ìránṣẹ́ Ọlọ́run kí wọ́n jẹ́ ẹni tí ó dàgbà tí ó mọ ọ̀rọ̀ Ọlọ́run dáradára kí ó sì jẹ́ èyí tí àwọn pẹ̀lú yóò máa fi sójú ìṣe kí
ki oro na nigba ti o ba njade lenu won ko le je eti o ni se pelu aye awon eniyan. I'm not talking of faith, that is to be matured. Praise the Lord. Hallelujah. That is keyan ni iriri iriri aye at times ki ko ni kan se pelu ojo ori iranse Olorun le je omo 20 years ko de ma soro gege ko je pe awon arugbo won ma ri ti won be. Why? Nitori pe o gba emi Olorun laye, o n gba Olorun laye lati pe ko ma ko abe ko. Praise the Lord. Hallelujah. I remember one of the messages baba Olukoya, that is Dr. Olukoya. Won ti kan lara oro Olorun lati enu baba Olukoya. So I need to share with some people as well, those that are ready to listen. Fun won ton ba fe lati gba mo ma so fun won pelu. God has used him mightily in so many ways. Ni oni ru ona ni Olorun ti lo won takun takun. From practical teachings. Aninu eko ati o lo pelu iriri. Like one of his bulletin that I read. Gege bi okan lara iwe atejade won eti mo ka. Let me say it to you so that my dear will interpret very well. She's very fluent in English. Oni lojo kan oni ninu awon ninu awon teachers ko ti teach in secondary school ni bo se so. Yes, taught in secondary school as I said sometimes. O ni teacher kan wa. That there's a particular teacher. To like obinrin gan. That I love a woman. O ni a ma ba won se, a de ma seyun fun won. We have intercourse with them and as well terminate the pregnancy. O lo de so pe o lo wa ta lati warn e pe nkan yo da ki lo kan nbe. Se ba won fura won na wa ba won. To warn the person, then the person said, what concerns you? They have come to meet with me. Willingly, they have come my way. O wa n ta lati so fun pe awon mo won won mo implication kan ti won se this se mo pe o ti ma sure. Àwọn ọmọ tí ò mọwọ́ tí ò mẹsẹ̀ wọ́n ní kó sáà fi ń lẹ̀ kó sí kan tó kàn kìnnìkan olùwà dẹ̀ ń dáadáké ó ní some years after ó ní wà bá níbì kan ní hospital ní mọ́ṣúárì ó wà ń sọkún olùwà sọ pé kí ló dé ó wà ní ìyàwó òun àtọmọ mẹ́rin wọn kú níjọ́ kan ṣoṣo ó wà kílè mọ́ ní mọ́ṣúárì. O lo wa aranti kan to sele ngba kan but ki lo sele epa oboro mo wish mi gege bi kan ti iranse Olorun so fun wa nkan ti eyan ba gbin ki lo ma sele lo ma ka o le ma ba yi omo lomo je ko ro pe ko wa ma gbadura pe awon mo won mi o fe ki irani won o Oluwa tu aye won se ma je ki kan o se won. I'm sorry to say iru adua be to ba ti e ma gba o ma pe ko to gba o tori pe kini nkan to ba gbin lo ma se kini loruko Jesu o ni kakakuka o. Jesus name you not reap wrong thing, just in conformity with what the man of God told us, that whatsoever you sow that is what you are going to reap. The man of God, Dr. Olukoya, keep warning this teacher, but he insisted even in that evil act. Then it came a particular day that he saw the teacher at the mortuary. The man of God asked him, what are you doing here? He said, I've come to claim wife dead with four children a particular day. Then he remembered what he has done in a particular time, that he warned him, but he insisted on this evil act. Praise the Lord. Hallelujah. Praise ye the Lord. Hallelujah. Ẹ̀rí pé mi náà máa ń sọ díẹ̀ nípa ìrírí mi gẹ́gẹ́ bí ọmọdé. As a little child, I do narrate my story. Nígbà tí èmi náà ò tí mọ Kristi. When I was yet to acknowledge Christ. Tí ẹnìkan mo sorry elder náà nínú church. An elder in an assembly. Wọ́n tún pé o ti ní ìyàwó sílé. That you are yet to have a wife. Nígbà tí mo sọ pé inú ń run mi. When I was complaining of stomach upset. Ó ní mo mọ ìdí tí inú fi ń run ẹ. Said I know the reason. Ó lóun ní girlfriend. You don't have girlfriend, he asked me. Mo ní mi ò ní. I said I don't. O ti tutu pọ. He said you are so gentle. Ma ṣe bó ṣe máa ṣe máa. I'm going to arrange everything for you. Nǹkan tó máa lò fún ọmọ àbáyọ máa dẹ́ ṣe. What we use, everything I will tell you. Ó tẹ̀ pé mi ò mọ Kristi ń gbà yẹn. Even though I don't acknowledge Christ at that time. Ṣùgbọ́n ẹ̀rù máa ń bà mí. But I'm full of fear. Èmi fún ẹ lóyún. Èmi díẹ̀. Kọ́mọ́ kọ́ èmi kẹ̀. Ìmọ̀lọ́tí pàdé. Ẹ̀rù ń bà mí láti ṣe fẹ́ torí pé kíni. Mo mọ̀ pé ó pẹ́ ó yá. Ẹ̀sán ake so Ọlọ́run ló kàn yọ mí kì í ṣagbára mi I tell you the truth. Nípa bẹ́ẹ̀ nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ fi wọnú wàhálà ti délé ní ẹni torí fún kíni nǹkan tó ṣe fún ìyàwó oníyàwó tó ṣe fún ọmọ ọlọ́mọ tí ò bá tètè ṣàṣetúnṣe
koronu guada esa ma npe o loruko Jesu oni fo wa re sire mo lo ni fo wa re sire. I pray in the name of Jesus, you know, implicate yourself, because nemesis will surely catch up with you one day. Probably you have been doing evil or bad thing to another fellow or to another children. Definitely, nemesis will catch up one day with you. Concerning you, come. It concerns everyone. I'm not sure long. With the ministers of God. At all man, the members. Concerning you, come. It concerns everyone. All man, Joe. To help with own fear, own fear. I mean, not sure long. To fear, to fear. To fear. Go lower, man, Joe. As a man, keo. Loruko Jesu oni fo wa re sire o. I pray you not implicate yourself in Jesus' name. If you are ministers of God and you know how to maneuver your way to begin to collect money from our church members, nemesis will definitely catch up with you. Praise the Lord. Hallelujah. Elomina to ba treat kidan peruko e house help omodo to ba treat e ba erugun ba mo ari en mo kanu pe ba lenu jo meta o de lu omo yen titi ti o fi rai pe o ku papa o lu gan pe iwo pe pa kan titi omo yen to fi je kini omiran wa to je pe o dapa si lara aru awon kan be yen to ba wa so pe oluwa awon omo mi ma oluwa ma je ko fo oluwa dabo ebo won ma je ke kan ma je ke ra ro won aru adua be o ma npe ko to gba o loruko Jesu oni fo wa re se re o. I pray mo lo oni fo wa re se re. I say you not implicate yourself in Jesus' name. See, there are some people, the way they treat housemaid at home, they will beat. Even some, I read it of recent, to the point of death. And when it comes to their own case, their own children, they don't want any evil thing to happen to them. I say repercussion can come up. I remember a father. I've said it among us. The woman is gifted. But what she did to her husband. Daddy, bye. Kilo dete she kini koni. Ah, o de so ijo kan, o lo nde lati bi ise, o le bi npa un. Bo se so yen, oni iyawo o de nto nje. E je mo pe oni ko fun lo nje. Oun wa nje ka kiri loru. O ni kan to ju nri. Bo se nso bayi, bo de fe ma sokun. Ah, and he died. E wa wo iru kan be yen, adura ti iru obirin be agba. Ah, a se die o. Loruko Jesus, mo lo ni fo wa re se re. In the name of Jesus, you not implicate yourself. There's a particular woman, when the husband came from his place of work, no food to eat, and despite that the woman has have cooked, yet he suffered the husband, denying him from eating. The husband died in that case. I wonder the type of prayer that the such woman will offer, and the Lord will hearken to such prayer. I remember Pa Obadare, that a person was brought to him. The ministers are seven men of God. For 7 days. We are praying for 7 days, day and night. At the end of 7 days. Let your job make you. Pa Obadare said that he cannot show mercy unto him. Because he don't show mercy as well. Let's say it's not by prayer alone. Yeah, the type that is not showing mercy. A danger lies therein. I remember a person. He told his wife. He said, I don't have mercy at all. If the child offended him. Daddy, sorry, I'm sorry. I don't even know how to express a mercy at all. Such children has a lot of work to do. No matter how prayerful the children have a lot of things to do. Through that, I don't know what my father has done. That is not affecting me. I don't know what my mother has done. That is not affecting me. Probably great grandmother or great grandfather. What about you? Probably your father or great grandfather or great grandmother. There's no one that is exempted from all these situations. Let's pray. Say, Lord, have mercy on me. Shanu for me. Forgive the sin of my forefathers or my foreparents. Forgive the sin of my parents. And my own sin as well. Have mercy on me. Have mercy on my children. Have mercy on my family. Let's pray that in the name of Jesus.
o ti ye wa be yen. Horika, horika, side is so good. Yes, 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 aha. Horika, horika, side is so good. Ereke, horika, side is so good. Ereke, horika, side is so good. Rakurika, side is so good. Ereke, horika, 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 side is so good. La kurika siri kusoko bisi, kurika siri kusoko bishida. Ereke kurika siri kusoko bisi, kurika siri kusoko bisi. Ereke kurika siri kusoko bishi, kurika siri kasida. Ereke kurika siri kasi. Let's pray, let's pray, let's pray. Let's pray, let's pray, let's pray, let's pray. Ejo ka gbadura. Pray aggressively. Gbadura pelu itara. Cry unto God for mercy. Gbadura si Oluwa fun anu. Cry unto God for forgiveness and mercy. Bige fun itusile ati anu. Aha. Beni o. Porika porika sairi kusoko bisida. Ra porika sairi kusoko bisida. Ereke porika sairi kusoko bisida. Ra porika sairi kusoko bisida. Ereke kurika sairi kusoko. Horika horika siri kasidaba. Ereke kurika sairi kasidaba. Horika purika sairi kusoko bisida. Ra horika sin kusoko bisida. Ereke kurika sairi kusoko bisi. Horika sairi kusoko bisida. Ra horika si kusoko bisida. Ereke purika siri kusoko bisida. Ra horika purika siri kusoko bu. Ereke kurika sairi kasidaba. Ereke purika sairi kusoko bisida. Ereke purika sairi kusoko bisida. Ra purika sairi kusoko bisida. Ereke purika sairi kusoko bisida. Ra purika sairi kusoko bisida. Ra purika sairi kusoko bisida. Shirika purika sairi kusoko bisida. Ereke purika sairi kusoko bisida. Ra purika sairi kusoko bisida. Ereke purika sairi kusoko bisida. Ereke purika sairi kusoko bisida. La purika siri kusoko bishida. Ereke purika sairi kusoko bishida. Ereke purika siri kusoko bishida. Ereke purika sairi kusoko bishida. Ereke purika sairi kusoko bishida. Ereke purika siri kusoko bishida. Ereke purika sairi ka. La purika siri kusoko bishida. Ereke purika siri kusoko bishida. Ereke purika siri kusoko bishida. La purika siri kusoko bishida. Ereke purika siri kusoko bisida. Ereke purika sairi kusoko bisida. Ra purika siri kusoko bisida. Ereke purika sairika sairika. Purika purika siri kusoko bisida. Ereke purika siri kusoko bisida. Ra purika siri kusoko bisida. Purika sairika sida. Ereke purika siri kusoko bisida. Hairi kusoko bisida. Ra purika siri kusoko. Ereke purika sairi kusoko bisida. Ereke purika sairi kasida ba. Ereke purika sairi kusoko bisida. Ra purika siri kusoko bisi. Sairi kasiko bisida. Ereke purika siri kusoko bisida. Ereke purika siri kusoko bisida. Ra purika siri kusoko bisi. Ereke purika sairi kusoko bisi. Ereke purika siri kusoko bisida. Ereke purika siri kusoko bisida ba. Ereke purika siri kusoko bisi. Ereke purika siri kusoko bisida. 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 Purika siri kusoko bisida. Sairika ra purika purika sika. Ereke purika sairi kusoko. Ereke purika sairi kusoko bis. Purika purika siri kusoko. Ereke purika siri kasida. Ereke purika sida. Ra purika siri kusoko bisida. La purika sairi kusoko bisida. Ereke purika siri kusoko bisida. Ereke purika siri kusoko bisida. Ereke purika siri kasiko. Purika sairi kusoko bisida. Purika sairi kusoko bisida. Ereke purika siri kusoko bisida. Hairi kusoko bisida. Ereke purika sairi kusoko bisida. Ereke purika siri kusoko bisida. La purika sairi kusoko. Purika siri kusoko bisida. Ra purika sairi kusoko. Purika siri kusoko bisida. Ereke purika siri kasida. Ra purika sairi kusoko. Ra purika siri kusoko bisida. Ra purika siri kusoko bisida. Ereke purika sairi kusoko.
Ereke purika siri kusoko bisi. Purika sairi kusoko bisi. Ereke purika sairi kusoko bisi. Purika sairi kusoko bisi. Ereke purika siri kusoko bisi. La purika siri kusoko bisi. Ereke purika siri kusoko bisi. Ereke purika sairi kusoko bisi. La purika sairi kusoko. La purika siri kusoko. Purika siri kusoko bisi. Purika siri kusoko. Ereke purika sairi kusoko. Ereke purika siri kusoko bisi. Purika siri kusoko. Purika siri kusoko. Ereke purika sairi kusoko. La purika sairi kusoko. La purika siri kusoko bisi. Ereke purika siri kusoko. La purika siri kusoko bisi. Ereke purika sika sika. Purika sairi kusoko. Ereke purika sida ba. La purika sairi kusoko. Purika siku. Purika siku. Purika siri kusoko bisi. Shiri kuhurika siku. Jesus name we pray. Jesus ni agbadura. I want us to repeat that prayer once again. Mo fe ki a tun agba koko adura ilekan si. I want to go to another practical example. Mo ti fe lo sinu apere iriri miran. You know the problem of admission to institution this day in our country. Soro ti a n doju ko lati ri pe awon mo wo ile eko giga ni orile ede wa loni. And it happens all over the place. Kaakiri be lo nsele. They will say you want admission to our institution. Abre lo re pe njo fe wo ile eko giga wa bi. Ah, no problem. Ah, ko si soro. I am in charge. Ah, emi gan ni mo wa lojise. I know the VC, I will do it for you. Mo mo oga ile iwe yi won seun gbogbo fun o. Come and see me at home. Wa ri mi nile. You know what will happen? Jo mo ti o sele bi. Then what about the lecturers too? Awon olukanko. In the issue of passing their exam. Ni korita yi pe a ki omo le se aseyege a ninu idanwo won. Some of them will tell you some of them will even tell you in plain language, even if you are the son of Buhari, you can't pass my course. Go and tell Buhari. And Ode Minelo. If you are the son of a VC, you will not pass this course. Ode Minelo. Tori Mukini. I'm sorry to be a Molokani. One Bosh Kini. One Bosh Bankova. I'm about to pay. Bye bye bye. I didn't make sure we pay our mom one year. I buy your time one year. Bell, Ode, my bima. As a yes, Omo. Pe ko te ni ka we ni Nigeria ilu oyinbo lo ma lo se eri gbeyin e o ma nlagbara gan. And therefore I'm sorry to say this, if you have a child, either a daughter, I mean especially the male lecturers, especially the male lecturers, if you have a son like that, please always play with them and respect, keep on interceding for them, because what the implication is very serious. Nigba ti omo lomo to je pe boya iya e tabi baba e o n gbaru ni o nkan to ma se boya lati ago merin o ti de my 12 awon iya won yen anu won se mi o ko wa ran omo lo si school ki wa so pe omo yen o ne pass lo to na o de mission pe ko pass yato si yen gan papa gan wa ba ye eje wa se re awon kan won yen ki lo ma sele o ma n tell. And therefore we need to pray for this our children lecturers, what they call it, staff in the higher institutions. We need to, whether you, it may be your husband, maybe your child, pray for them, so that this thing will not affect them, not only them, their children negatively, and God will have mercy on us. Ọlọ́run yóò sì ṣàánú fún wa bóyá o tilẹ̀ ní ọmọ àti ohun ṣiṣẹ́ ní ilé ẹ̀kọ́ gíga àtàbí ọkọ lóní níbẹ̀ ni o nílò láti gbàdúrà gidigidi fún wọn, torí pé àwọn kan wà nínú wọn tí wọn yóò máa sọ pẹ̀lú ìgboyà. Wọ́n á fọwọ́sọ̀yà tó jẹ́ pé tó bá jẹ́ pé wọ́n gan ló jẹ́ ọmọ Buhari ni. Wọ́n á sọ fún àwọn akẹ́kọ̀ọ́ wọn pé kò ṣeé ṣe fún wọn láti ṣàṣeyọrí nínú ìdánwò èyí tí èmi pẹ̀lú ń ṣàkóso rẹ̀ yìí tàbí ẹnikẹ́ni tó wù tí ó jẹ́. Wọ́n sì mọ ọ̀nà tí wọn yóò gbà láti fi bo ara wọn nígbà tí ó bá di pé ó ń lọ sí ipele tí ó ga jù wọ́n lọ. Nítorí bẹ́ẹ̀ ohun gbogbo tí wọ́n ń ṣe wọ̀nyí yóò ní ipa tí kò dára lórí ọmọ wọn àti lórí ìran wọn tí ó ń bọ̀ wá. Àbí mo purọ́. Màmá láì. Àbá yìí gbọ́ bẹ́ẹ̀. Ọdún tí yẹn sọ
My lecturer told me that when I will not pass his course, Kilo she, I don't do anything. He said that you come and see him at home. And in really a minute, he said, go and report to the VC. I mean what I'm telling you. No, look, Jesus, only for what I share. And therefore, let's pray. Let's ask for mercy. Maybe you have a son like that, you have a daughter like that, and so on and so on. Let's pray for them that God have mercy on them. Have mercy on them. This is where the matters of prayer come in. Hello, Miran. Kilo ma shele. O ma so kun pelu omi omije loju ni pe Oluwa saanu omo kan jojo ti mo bi lecho ada so pe o ma ba ye je saanu tori pe ko sen to fe lo o le lo bo lo ba Buhari gan ko si da to le che o to mo so fun aye o ani cho lo ba Buhari ni okay ma worry Buhari na lo ma mark paper abi ke won ma lu agbara yen ah let's pray you understand what I'm trying to say let's pray e je ka gbadura ore ka sairi ko so ko mishida ba Let's pray. Ejo ka gbadura. Let's pray and intercede for them. Ejo ka gbadura, ki e sipe fun won. Emi o fe ki awon omo mi kan gba egun sori, mi o fe koko mi ko gba egun sori, saanu Oluwa, boko won pade. I don't want my children to see curses on them. Lord, have mercy, show mercy on them. Korika porika sairi ko soko mi sidaba. Ra porika sairi ko soko mi si. Shiri ko popa porika sika si. Ereke porika sairi ko soko mi si. Ereke porika sairi ko soko mi sida. Ra porika pairika. Ra porika sirika sida. Ereke porika sairi ko soko mi sida. Ereke porika sairi ko soko mi si. Shiri ka horika por. Ereke porika sairi ko soko. Porika sairi ko soko mi si. Let's pray. Let's pray. Ejo ka gbadura. Let's pray unto God for mercy that God you have mercy on them. Ejo ka gbadura, ki a bere fun ona Olorun, ki Olorun ko saanu fun won. That God will have mercy on our family. Ki Olorun ko saanu fun idile wa. Orika siriku soko bo sidaba. Orika siriku porika siriku soko. Ereke purika sairiku soko bo. Ereke purika sairika sika sidaba. Rakuba sairiku soko bo sidaba. Let's pray. Let's pray. More aggressively. Pelu itara. Yes. It's a serious matter. It's a serious issue. O je nkan ti o ta koko. Ereke purika sairi kusuko musida. Ereke purika sairi kusuko musida. Sairi kuho pa purika sairi kusuko. Hey, Jesus name we pray. Father, in the name of Jesus. Amen. In the mighty name of Jesus. Amen. In the powerful name of Jesus. Amen. Our God and our Father, we thank you today. We appreciate you for visiting us once again. We thank you for remembering us even in our low estate. Thank you because your desire for us, even to be perfect, even as you are perfect. Thank you because today you have reminded us even the need to be exemplary and to lay a good foundation for our children to follow. Yes. Father, we commit ourselves even to your able hands, O God. We pray and request even for the grace, for the enablement, even to do this, Father, grant it to us in the name of Jesus. Amen. Father, we commit ourselves into your hands, O God. We need your mercy, even in all those areas that we have provoked you to anger, all those areas that we have entangled ourselves, even to evil practices, even to all those demonic acts. Father, we pray that you have mercy and forgive us in the name of Jesus. Amen. Father, we ask that you go even into our lineages, O God.
all our forefathers, what they had done, even in the past, that are taking tolls upon us. Even these days, we pray that the blood of Jesus will make atonement and that you will forgive us all in the name of Jesus. Father, we ask, O God, that the effects of all these evil practices be cancelled even in our lives by the blood of Jesus Christ in the mighty name of Jesus. Father, we ask, O God, that you help us even to turn a new leaf, O God, even to continue to do your way, to continue even to follow your peace even in our lives, even with all men, and to continue to show mercy even to others, O God. Father, grant us this power in the name of Jesus. Father, we ask, O God, that the thirst and the hunger for righteousness you will create in us in the mighty name of Jesus. Father, we commit even all our relations, even both far and wide, that are in higher institutions, even across the world, O God, that as many that are involved in all these immoralities, as many that are involved in all these evil practices, that you show them mercy and forgive them in the name of Jesus. Father, we ask that you give them new heart that will do your will, new heart that will follow righteousness, new heart that will obey your word. Father, grant to them in the name of Jesus. God, we remember our country as a whole, because this is not limited even to nationals alone. It is even in all facets of our national life. Father, we pray that you have mercy upon us and forgive us in the name of Jesus. Father, we ask that you send your fire of revival in this country, revival that will turn all the hearts of the citizenry even to righteousness and holiness. Father, do it and take glory in the name of Jesus. We thank you for what you have done for us, O Lord. We thank you for our fathers that you have used even for us today, even to open our eyes to these mysteries of your word. Lord, that you continue to help them, you continue to equip them, you continue to anoint them, and you take them to greater heights even in the ministries that you have committed into their hands. In the mighty name of Jesus. Thank you, Father, for you have answered. Blessed be the holy name. In Jesus' mighty name we pray.